Hi everyone, welcome to my channel. Ṣàngó ọkùnrin takuntakun ni. Ṣàngó jẹ́ ọba ní òde Ọ̀yọ́. Mẹ́fún mọ́ pè ní ọba Kòso. Ṣàngó tẹ́rí ọba ní òde Ọ̀yọ́ ńgbà tí ní Ọ̀yọ́ ọjọ́un Ṣàngó àti Gbọ̀ǹkà àwọn mẹ̀wàá Ṣàngó nígbà náà nu àti Tìmì Ọlọ́fà náà àwọn mẹ̀wàá rẹ̀ nu. Ṣùgbọ́n ọlá pé Ṣàngó jẹ́ nìkan tó jẹ́ alágbára èèyàn, òun ló fi agbára tó wá níhun òun ní fi ń darí Ọ̀yọ́ nígbà náà tẹ́ fi mọ́ bẹ̀rù rẹ̀. Ní ìgbà náà tí wọ́n bá ti wá sí àwọn ètò tán nílùú àti wá kọjú sí baba ìmọ̀ lágbára nítorí ìdíkíni tí Ṣàngó bá ti ń sọ̀rọ̀ báyìí iná ó sì máa jáde lẹ́nu rẹ̀, tí bá ti sọ gbólóhùn báyìí iná ó sì máa jáde lẹ́nu rẹ̀ látàrí agbára tí Elédùmarè fún un. Tẹ́ bá dé òde Ọ̀yọ́ lónìí ẹ rí i pé àwọn oníṣàngó wọ́n kún bẹ̀ wọ́n sì pọ̀. Bẹ́ẹ̀ ni ìran bàbá wa náà sì ní í ṣe torí pé àjẹbí ń tiwa àkọ́. Bí Ṣàngó ṣe rí nu èyí tá a lè wí jáde la wíhun. Ẹ ṣeun. Ṣàngó méjì ló wà. Ṣàngó àkọ́kọ́ ó ní òòṣà, ó wà lára àwọn òrìṣà tó Elédùmarè rán wá tọ́rọ̀ wá láti ọ̀run wá sí ìkọ̀lé ayé. Ṣùgbọ́n wá jẹ́ alágbára èèyàn, òun náà máa yọ ọ́nà lẹ́nu, Ọlọ́run á gbé àṣẹ fún un láàrin àwọn òrìṣà yòókù. Ìgbà tó wá yá tó gbó tọ́tọ́ tó padà sí ọ̀run padà lọ́dọ̀ Elédùà, táwa ló tó wá máa darí báyìí. Ìgbà tó wá bí Ṣàngó ilé ìtàn bí wọ́n bá ẹ̀dùn àrá tẹ́ ń wò yìí ó ní ẹ̀dùn àrá nì wọ́n á bá ní ọwọ́ rẹ̀, wọ́n bá lọ́wọ́ Ṣàngó gbà bí wọ́n wá wò pé àpẹẹrẹ ni Ṣàngó àkọ́kọ́ tó lọ ẹlẹ́rìí tá a bá lọ́wọ́ eléyìí ó ti jó yá wípé Ṣàngó tó padà dé. Bí Ṣàngó àkọ́kọ́ sí máa ń ṣe agbágbá tó lòun náà máa ń ṣe. Ẹ̀gbọ́n rẹ̀ ló wà lórí oyè tẹ́lẹ̀ ṣùgbọ́n kò ní agbára láti lè máa fi darí ìlú ti fẹ́ túmọ̀ lórí, oní Ṣàngó fi ṣe kí ni o ló fi gba iye ẹ̀gbọ́n rẹ̀ tó fi wá jẹ ọba, ó lé ẹ̀gbọ́n rẹ̀ kó òun bọ́ sílé àpèrè. Òun náà fún pòwe pé sẹ́yìn dàdó ò lè já o ṣùgbọ́n láàbúrò tó gbójúlé. Ṣàngó ṣàgbà náà òun là fi mọ́ látàrí gudugu méje yàyà mẹ́fà tó ṣe falúngbà náà, torí nígbà yé ogun Ṣàngó jẹ́ èèyàn alágbára lójú ogun láti máa rántí rẹ̀ náà fi máa ń bọ Ṣàngó pé ó jẹ́ olótìtọ́ àti olódodo. Ẹ rí i pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ wọ́n sọ wípé ẹni tó lè bá wá nǹkan ni pé ẹja bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Ṣàngó wà ní ṣèké kì í sì ṣe kà kì í sì dalẹ̀ èèyàn, ìtumọ̀ ìdí inú tẹ́ fi máa ń ṣe kí ni o tẹ́ fi máa bọ Ṣàngó.
àwọn akẹ́tẹ́ mọ́ bọ Ṣàngó pọ̀ lóríṣiríṣi. Àkọ́kọ́ orógbó, ọtí, àgbò funfun, adìẹ òróró, àkùkọ adìẹ òróró tó kọjáyé tó kọjọ́run, gbẹ̀gìrì àtọ́ka àmàlà náà fi máa bọ Ṣàngó. A máa jẹ́ dáadáa ti à. Bẹ́ẹ̀ni. Àwọn ń lù. Bẹ́ẹ̀ni náà fi máa bọ Ṣàngó. Ẹ máa dùn gan. Ẹ rí i pé tẹ́ ẹ bá wo kí ni tá a fi máa dá Ṣàngó mọ̀, èyí Ṣàngó, Òṣé, Sẹ́rẹ́ àti aṣọ pupa. Ó nítumọ̀ o. Aṣọ pupa tí Ṣàngó máa wọ̀, ó ní wípé ìmọ̀jọ́ yẹn gbogbo tó ń bá ti ń ṣe ẹ̀sà ni ẹlòmíì ò lè ṣerú ẹ̀. Ní fún ọkọ̀ ẹ bá ti ẹni tó bá ti wọ aṣọ pupa báyìí, kì bá mọ́ mú Òṣé dání, kì bá mọ́ mú Sẹ́rẹ́ dání, wọ́n tó ká eléyìí o ẹni Ṣàngó ni tó sì di irun tí mo dì sórí. Tó bá ti wọ ọkọ̀ pupa báyìí ẹni Ṣàngó lélẹ̀. Ṣàngó ló dájú láti mọ̀ bọ̀. Torí Ṣàngó tí a ń wò yìí, kí mo sọ síwájú lẹ́ẹ̀kan wípé kìí ṣèké, kìí sì dalẹ̀. Òun ló ti tọ́jú. Torí tó bá ti ń bọ Ṣàngó, tí wọ́n bá jẹ́ Ṣàngó ò gbọ́dọ̀ ṣe kíni, ò gbọ́dọ̀ parọ́, ò gbọ́dọ̀ ṣàbòsí, ò sì gbọ́dọ̀ bá ti yàn jẹ́, ò sì gbọ́dọ̀ ṣèkà, mímọ́ ló gbọ́dọ̀ máa ṣe. Torí pé tó bá ti lè lòdì sí nǹkan tó fẹ́ tó fún lówó jẹ, òun náà ni ó padà pàwọ́ náà. Ìdínú tó fi gbọ́dọ̀ ṣe kíni, tẹ́ni Ṣàngó fi gbọ́dọ̀ dalẹ̀. Ní bẹ́ẹ̀ ṣe ń wò mí kíní tẹ̀ ń wò yìí. Ní tí mo gbé dání tí mi ṣàbòsí èèyàn, mi sì dalẹ̀. Torí ìran bàbá mi ní ṣe wọ́n ti kìlọ̀ fún mi lórí iṣẹ́ tí mo ṣe. Ìkìlọ̀ ni mo wá ń tẹ̀lé di òní pé má dalẹ̀ Ṣàngó. Ògùn tó bá dalẹ̀ kò sí tó pèsè tí ò ní ṣẹlẹ̀ o. Tí n bá sì wà tí mo wà lójú agbo báyìí, tí n bá bẹ̀rẹ̀ tí mo pinná báyìí, tí mo bẹ̀rẹ̀ sí pinná báyìí, kì í ṣe èmi lè rí o. Èmi mo ojú mi mo mọ̀ nǹkan tí mo fi ń rí. Àwọn bàbá mi ti tò wájú mi tán sọ fún mi bó sì máa ṣe ni. Ṣàngó lọ́dún sún jù, ká máa bọ Ṣàngó dáa púpọ̀ jù, òun kan ló dáa jù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀. Ṣàngó kan ló dáa jù láti máa sìn. Kì í ṣe pé aṣọ kankan pè lọ́lọ́run o. Ṣàngó wà nínú àwọn ìránṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán wá láti òde ọ̀run. Wá wo bí láyé ṣe rí. Ẹnìkan ṣoṣo náà ló gbé tó wà náà ní Ọ̀ṣun. Ara ìyàwó Ṣàngó náà sì lọ́ṣun náà. Bẹ́ẹ̀ ni mo sọ. Òun náà ní ọba, ó ní Ọya. Ara àwọn ìyàwó Ṣàngó lọ́ṣun. Ẹ rí i pé tẹ́ni Ṣàngó bá fẹ́ kó pé yóò fi ìlẹ̀kẹ̀ funfun sọ́wọ́ ní ṣẹ́rí báyìí. Ojo yé yín pé Ṣàngó ní Ọ̀ṣun ní. Ara ìyàwó Ọ̀ṣun ní. Ara ìyàwó Ṣàngó lọ́ṣun náà wà gẹ́gẹ́ bí Ọya náà. Sọ́rẹ́ tá a mú wáyìí, tá a mú lọ́wọ́ ẹ̀rí kan máa pòwe kan pé àyẹ̀ká ń bá Ṣàngó jà ní o. Ṣàngó ló ní Sẹ́rẹ́. Ọya tẹ́ ń wò yìí, òun ló mọ ti fún tẹ̀dọ̀ bí Ṣàngó ṣe yí Òṣé padà sí ọwọ́ ọ̀tún tí ó yí padà sí ọwọ́ òsì, òun ló mọ̀. Kò sí bá a ti lè fẹ́ yàwó, àá fẹ́ràn kan jù kan lọ. Ṣàngó gbé Ọya lójú ju àwọn ìyàwó rẹ̀ yòókù lọ. Bẹ́ẹ̀ ni. Ẹni bá sì mojú Ògún ní onípabìnírè. Ṣàngó ọkùnrin takuntakun ni. Ṣàngó jẹ́ ọba ní òde Ọ̀yọ́. Lẹ́fún mọ́ pé ní ọba Kòso.